King Palace máa dá mi lóhùn ìwọ ni ó ń ké sí lónìí ìwọ̀n àmọ́ kìyà ní gbèjè gbẹjọ Adétayọ̀ àní ìwọ̀n àmọ́ kìyà ní tèmi mo pẹ́ bínú ilé lọ́ba wa kówó débi yàrá lọ́ba wa kọ́wọ́ dédé o ẹ̀yìn ìkùlé lọ́ba wa kọ́wọ́ gángan lé o ọlọ́dún ní mọ́dún ẹ lọ́dún orí mọ́nàmọ́ná ńlá tún wọ̀n láàgé o orí òjò ńlá sùn wọ́n nínú àpá orí ìrẹ́ ńlọ sùn wọ́n orí Adétayọ̀ ńlọ sùn wọ́n tó bá wùjọ wa mú ọ̀rí ngbàrẹ́ tó tòrò yọ ọlọ́wọ́ oníjà kan bóbó wà ní tètè kú mo ti rójú àlà lójú rẹ̀ gangan Adétayọ̀ mo ní àmàmà bínú pé mo bá ọ láyé mo pè ọ́ lóòkọ́ ó kọlà pé gbogbo ládéládé ó kọlà pé gbogbo lóye lóye ọjà rè mọ́nà oníṣẹ́lẹ̀ yà ní ti ìyẹ̀rọ gbogbo tí ń pa ọlẹ́rìí ọlọ́run oníjọba ọ̀nù jẹ Adétayọ̀ bí ìgbàṣẹ tọmú tí ń bẹ láyà obìnrin bí ń bá ṣẹ́ ti ìlẹ̀kẹ̀ tí ń bẹ ní bàràdí Adétayọ̀ dára púpọ̀ jóbìnrin lọ ẹni obìnrin kò lànà tó gbárí mú ó ní bẹ́ẹ̀ yọ ọba sọkọ ẹni a sì jálè ẹni ọmọ sọnù bí ọkọ ọdún òní ọdún ayọ̀ lọ sí ìmọ̀ọ́sẹ̀ tó rárá pápá là ń bẹ́ tù ìta gbangba là abẹ́wé ajímọ̀kàngbà o ibi gíga gíga là bẹ́ẹ̀ sí òjòjò ní ìṣòwò kọ́wọ́ má lè nájà kókókó lárọ̀ tá lé bàbá ọmọ tó kẹ́ ń kókókó lára rẹ̀ ọtí ìmọ̀lẹ̀ bàbá mi ni ẹ̀gbọ́n mi ni bàbá èmi IKe Anobi mà lọ́jọ́ o mo náà oníròhùn gbé sọnù bí ó ṣe bí ọmọ lọ́lá ọlọ́run ọba gbogbo ẹgbẹ́ ẹ̀yin ló rán mi wá o gbogbo ẹgbẹ́ Kings and Sweet Sisters Club ló ní wá mọ̀ pé ọ́ ní gbèjè gbẹjọ wọ́n ní kí ọ bí ológun ẹrú wọ́n ní kí ọ bí ọlọ́gbọ́n ìwọ̀ ọ̀fà wọ́n ní kí ọmọ sọ́nù bí bóyórí rẹ̀ ajẹ́dì ìdènì lónìí jẹ́ ń bá ọ délé bàbá rẹ̀ ọmọ Isote Isote omi ní ọmọ àṣà ọmọ aṣáwélérí ọmọ àbòkú olókùú bìrìbìrì mo lọ́mọ àbòkú olókùú bìrìbìrì ni wọ́n ń porí kí àwọn bàbá tó bí yín lọ́mọ gangan òkú náṣọ Isote àbò òkú náṣọ Isote àbò ọmọ òjè olówó ìgbàyé ẹ̀yin lára ké màjò gbẹrú níyìn màjò gbẹ ẹ̀kọ́ ẹrú ní ìsinmi ẹ̀kọ́ ò gbọ́dọ̀ sí nìyàn ọmọ àtẹlẹ̀ ìdílé mi ará àjàgán ọmọ ẹ̀lúkù mẹ́ndẹ́mẹ́ndẹ́mẹ́ndẹ́mẹ́ndẹ́ ooo ọmọ ẹ̀lúkù ará ńláyè nínú ilé bàbá tó bí yín lọ́mọ irun mọ̀lẹ́ àfẹlẹ̀jà aṣáàmọ́ ni pọ́ríkì ẹsẹ̀ náà ń pọ́ríkì àwọn bàbá ẹ̀yìn ọmọ òró jẹ òró fọ̀ òró ń fọ́ míyòmíyòmíyòmíyò ní nínú ilé bàbá tó bí yín lọ́mọ lónìí mo rí ibà lọ́dọ̀ àwọn bàbá ẹ̀yìn Adétayọ̀ ọ̀pọ̀ ọdún ọkù ìyèdùn ọmọ sọ́nùbí ọ̀pọ̀ ọdún ọkù ìyèdùn ọkọ Rámọ́tà ọ̀pọ̀ ọdún ọkù ìyèdùn ọkọ Ọmọwùmí ọ̀pọ̀ ọdún ọkù ìyèdùn bàbá ọmọ tó kẹ́ ọ̀pọ̀ ọdún ọkù ìyèdùn bàbá Lára ọ̀pọ̀ ọdún ọkù ìyèdùn bàbá Ẹ̀bùn Olúwa ọ̀pọ̀ ọdún ọkù ìyèdùn bàbá Tìmílẹ́yìn ọ̀pọ̀ ọdún ọkù ìyèdùn bàbá Ọláwálé ọ̀pọ̀ ọdún ọkù ìyèdùn bàbá Ọlọ́mọ púpọ̀ ọ̀pọ̀ ọdún ọkù ìyèdùn ọ̀rí bàbá ń bi ọlẹ́rẹ̀ pé ta ló ń kéwì yìí èmi á jẹ́ Monsurat IKe Anobi